ẹni rẹ ní sọjọ́ ìbí ẹ jẹ́ ká jọ bá a jó. èèyàn pàtàkì ní sọjọ́ ìbí ẹ jẹ́ ká bá a yọ̀. ìyá wa Rashidat Ẹniọlá Aláwẹ̀kẹ́ ni mò ń wí, ó lé kan sí i lókè èèpẹ̀. Aláwẹ̀kẹ́ arẹwà lóbìnrin, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ ni, èèyàn pàtàkì ni, ẹni rẹ ni, gbajúmọ̀ ni obìnrin tí wọ́n fi ń ṣàdúà. bó ṣe ń tọ́jú ọmọ ló ń tọ́jú ọkọ. bó ṣe wálé lónìí ìyá mi Rashidat Ẹniọlá Aláwẹ̀kẹ́ kó o lé sínú owó, kó o lé sínú ọlá, kó o lé sínú ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. ẹ mà ní kánjú kẹ́ ẹ tó lọ láyé ẹ sì ní fàìsàn lògbà. ìyá mi Rashidat Ẹniọlá Ọláwálé Aláwẹ̀kẹ́ ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó kẹ́ ẹ gbó láyé kẹ́ ẹ tọ́. ọdọọdún là ń ráwùsá o, ìkúrú ìyín kó sá o. ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. bẹ́ẹ̀ ni kẹ́ ẹ bí ikú kẹ́ ẹ tún bí àrùn dànù. ẹ mà ní fàìsàn lògbà láyé o. ìyá mi Rashidat Ẹniọlá Aláwẹ̀kẹ́ igba ọdún ìṣẹ́jú kan ni lágbára Elédùà. ó yá jẹ́ ń wá délé bàbá tó bí yín lọ́mọ. ọmọ Tápà lè ń pe ọmọ alẹ́ ìlú wọnú ọ̀ya. afọ́dẹ ọkọ̀ tẹ́lẹ̀ fọ́hún màgàmọ́gà. ẹrún kú sílé ọlọ́wọ́ ò sì gbọ́dọ̀ ya gada kó sí ẹrin pa. bẹ́ẹ̀ lẹ́rìn ò sì gbọ́dọ̀ rà. ìgbà òbí ni mí, mo dòdò mo dúró regerege lórí omi. òkú Tápà sọ̀rọ̀ ó sì lálẹ́ ìlú ọ̀ya. àwẹ̀ Tápà àwọn ajúgbà. bí Tápà bá kú wọ́n ní ká lọ rè wó òwú òtútù wá. wọ́n ní ká wá afárá oyin. òtútù òwú ti dọ́jà ó dọ̀pọ̀. afárá oyin ti dọ́jà ó dọ̀wọ́n gógó o. lẹ́ẹ̀sì òtútù òwú lẹ́ẹ̀sì afárá oyin. ta ni yóò bá wọn gbẹ́rẹ̀ lókìdo kí wọ́n tó sì Tápà lálẹ́ ìlú ọ̀ya. bẹ́ẹ̀ réèyàn tí ó bá yín gbẹ́rẹ̀ lókìdo táwa léèyàn tí ó bá yín gbẹ́ padò fọ́jọ́ méje kí wọ́n tó sì Tápà lálẹ́ ìlú ọ̀ya. ọwọ́ kan ṣoṣo la fi ń tu ọmọ ọba tí fi kọjá lójú omi. ìrù la fi ń tu mẹ̀gún ọmọ Tápà lálẹ́ ìlú ọ̀ya. ọmọ ìgbèje ìlẹ̀kẹ̀. ó yá tu mí kánkán kí n bèrò tí ń ròkun wọ́n lé mi ò bólú tán. ò bá tu mí ṣàṣà kí n bèrò tí ń rọ̀ṣà wọ́n lé mi ò bólú tán. ò bá tu mí gòdògòdò kí n bèrò tí ń rògòdò wọ́n lé mi ò bólú tán. Àbíkẹ́ ọmọ rẹ àtàtà arẹwà obìnrin òun ló ní kí n máa kí ìyá òun Rashidat Ẹniọlá Aláwẹ̀kẹ́ wípé igba ọdún ìṣẹ́jú kan ni. Happy birthday to you ma, long life and prosperity.